Allahu Akbar. أشهد أن لا إله إلا الله أشهد أن لا أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة Irun pipe ti e sese gbo to yin ni Alaja Lady K Bookshop Sapon Abeokuta se onigbowo re ni ranti Baba Adisa Mustafa aka ara eniyan ni rewa onifaaji ati Mama Oluwa Kemi Ajike Mustafa aka Yaseri Ologuro ni ilu Ijemo ki Olorun fi won si aljana onidera amen.